Eh, Yorùbá ní asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú ògbẹ́, ìgbẹ́ kì í rò ènìyàn, ẹni tá a bá bá rò ló máa ń roni kiri. Ọ̀rẹ́, ńṣe ni kò nífura. Àwọn ènìyàn tó pè léèyàn tó pè ní kòríkòsùn gan-an, ọ̀dàlẹ̀ pọ̀ nú wọn. Ọ̀rọ̀ tó sọ lánàá tó sọ wípé báwo ni wọ́n ṣe gbọ́ ńtà, ó yẹ kí wọn náà mọ̀ kó sì fura dáadáa o wípé lára àwọn tó pè ní kòríkòsùn, àwọn náà ni wọ́n ń rò ká. Òun ni Yorùbá ṣe ń sin ẹni gbẹ́rẹ́ ìpàkọ́ wípé asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú ògbẹ́, ìgbẹ́ kì í rò ènìyàn, ẹni tá a bá bá rò ló máa ń roni kiri. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún mi lórí iṣẹ́ àkànṣe yìí, òun náà ni wípé bí mo ti ń ṣe wọ́n jáde bẹ́ẹ̀ náà sì ti ń gbádùn ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share ẹ̀ káàkiri, kẹ́ ẹ máa bá mi like ẹ̀, kẹ́ ẹ sì máa bá mi comment. Àwọn eléyìí á jẹ́ ìwúrí fún mi, á sì ran iṣẹ́ yìí lọ́wọ́ púpọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́.